ikú tún ń pojúgbà ẹni òwe ńlá mà ló ń pa fún ni. ẹ gbọ́ kí ló ṣokùnfà ikú òjijì ikú ìfọ́nàfọ́nṣu tó wọlé tó sì pa Saint Janet olórin jùjú gbajúgbajà obìnrin tó ní akíkanjú dáadáa tó sì gbajúmọ̀ dáadáa nínú kákọrin jùjú nílẹ̀ yìí àti lókè òkun. Saint Janet tí gbogbo wa mọ̀ sí Mama Yabisi ńlọ ti kú o. Kí ló pa á? Kí ló ṣokùnfà tí Saint Janet tó fi jáde láyé nífọ̀nàfọ̀nṣu gbogbo ẹ̀ pátá ńlẹ́ láǹfààní láti gbọ́ nínú fọ́nrán yìí. ẹ̀yẹn ṣàmúkàlẹ̀ tówó ẹ̀ múkàlẹ̀ tọmọ. kẹ́ẹ̀sì múta ìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ ẹ gbádùn ẹ̀ dáadáa. gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lórí ìkànnì Gist Entertainment TV ikú òjijì tó yáwọ́ kò ní í pa mí kò ní í pẹ̀yìn náà. ó yá ẹ máa bá mi ká lọ. iyùn Janet Olúwatóyọ̀sí Ajílóore tí gbogbo wa mọ̀ sí Saint Janet àwọn míì wọn a tún máa pè ní Mama Yabisi bó ti fẹ́ràn kó máa pera rẹ̀. ó jẹ́ gbajúgbajà obìnrin tó ń kọrin jùjú highlife nílùú Nàìjíríà tó sì gbajúmọ̀ dáadáa. àmọ́ ṣe mọ̀ wípé wọ́n ní erin kú mọ̀gúdú fi jẹ ẹ̀fọ́n kú mọ̀gúdú fi jẹ àmọ́ níjọ́ tí mọ̀gúdú fúnra ara rẹ̀ tó bá kú ẹgbọ́n kí ni ó fi jẹ. ìròyìn burúkú kan ló tẹ̀ wá lọ́wọ́ ní ọjọ́ sátidé tí ń ṣe ọjọ́ kìíní oṣù kẹjọ ọdún 2026 wípé iyùn Olúwatóyọ̀sí Ajílóore tí gbogbo wa mọ̀ sí Saint Janet ó ti kú o. ó kú fínfín. kí ló wá pa á? kí ló pa Saint Janet? àwọn ìbéèrè yìí ní ń tawọ́ tasẹ̀ nínú àpọ̀ tí wọ́n jẹ́ olólùfẹ́ Saint Janet wípé kí ló lè ṣokùnfà ikú yàjóyàjó tó pa Saint Janet yìí làwọn èèyàn ń béèrè wípé kí ló pa gan-an. àmọ́ nínú fídíò yìí iná ń bẹ ohun tó ṣekú pa Saint Janet olórin. ikú tó pa Saint Janet yóò ṣe dáadáa lóòótọ́ àmọ́ níṣe ló dàbí wípé Saint Janet gan mọ̀ pé òun ò kú o. ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tí Saint Janet tó sọ nípa ikú ara rẹ̀ nígbà tó ń bẹ láyé. ọjọ́ mélòó la fẹ́ lò láyé? ká máa wẹ̀ wúrin. ọjọ́ mélòó la fẹ́ lò láyé? ká máa wẹ̀ wúrin. bó o kọ́lé ogún tó lọ́wọ́ àwọ̀fọ̀ tó lọ́gbọ̀n wọ̀fà tó bá kú kò sí tó máa tẹ̀lé ẹ bẹ́ẹ̀ kò sí tó máa rí kó lọ. tó o bá ti wà láyé yá ayé ẹ lọ níwọ̀nba. Dabi close eja debre. Dabi close eja debre. Ó bá ń kaṣọ wa. Irú àwọn aṣọ Bọ́lá ni mò ń wọ̀. Irú àwọn aṣọ táwọn Bọ́lá sì ń wọ̀. Ìyẹn ni mo máa ń wọ̀. Ajaye mọ́ níwọ̀nba ẹ má jẹ́ àbàtòyọ̀ jẹ àwọn àdàbí ẹni kó lóògùn. má dẹ̀ fọ́ lọ́ba ń fi kú wá ẹ kiri torí a máa tó bá a dàgbàdàgbàdàgbà o tó bá yá náà. Ikú náà ló máa ẹ́ di gbogbo wa. Ok. Ìgbà ọ̀gá alákọ̀ọ́ máa ka gbogbo. Ṣeun Olúwa mi ṣeun. Ṣeun Olúwa mi ṣeun. Ṣeun Olúwa mi ṣeun. Ṣeun Olúwa mi ṣeun. Ẹni tó sọ pé Olúwa mi ò ṣe. Ó ṣe. Èèyàn tó sọ pé Olúwa mi ò ṣe. Ẹni tó sọ pé Olúwa mi ò ṣe. Ó ṣe.
sunkún òkú àkàṣà olórí ń sunkún ara wọn. ǹjẹ́ ẹ̀gbọ́n tí Saint Janet ó wí? Ó ní tó o bá gbọ́n bí ifá kódà kó o mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀ ó padà kú níjọ́ kan náà ni o. kí ló wá ṣokùnfà ikú tó pa Saint Janet gangan? lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí eléyìí ti Gist Entertainment tí a ṣe, a rí wípé Saint Janet olórin jùjú highlife yìí òun ló kú ní ọjọ́ sátidé tí ń ṣe ọjọ́ kìíní oṣù kẹjọ ọdún 2026 lẹ́yìn tó ṣe àìsàn ráńpẹ́. àìsàn náà la gbọ́ wípé ó ń bá olóògbé fínra, ó sì ti ń bá olóògbé fínra láti bí ọjọ́ díẹ̀ sẹ́yìn. lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú tí wọ́n gbé dìgbàdìgbà lọ sí ọsibítù, lọ sílé ìwòsàn lóríṣiríṣi, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ náà ló jẹ́ wípé ọlọ́jọ́ ni o. Yorùbá ló sì sọ wípé àìsàn nìkan làárí wò, Ọlọ́run ọba nìkan ló mọ̀tọ́ lọ́jọ́. ó wá ṣe ni láàánú lọ́pọ̀lọpọ̀ wípé bí wọ́n ti gbìyànjú tó wípé kẹ́mi Saint Janet kó má bọ́, ikú pàpà mú lọ náà ni. Saint Janet Iyùn Olúwatóyọ̀sí ó jẹ́ ọmọ bíbí ìlú Abẹ́òkúta. ẹ wò ó, fún gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Saint Janet àti gbogbo olólùfẹ́ Gist Entertainment TV, mo gbà á ládùúrà wípé ikú òjijì kò mà ní pa mí, kò ní pa yín lágbà lọ́wọ́ Ọlọ́run. a fọwọ́ pawó, a sì fèrègì jobi láṣẹ ọba mi. lóòótọ́ ni pé Saint Janet ti papòdà, ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra, àmọ́ tónírèké bá kọ̀ tó bá lóhun ò fi gbá mọ́, èyí tó ti fínlẹ̀ náà kò lè parun o láéláé. òkú òwúrẹ́ yóò sì máa fọhùn bí ènìyàn. ẹ jẹ́ àdújọ gbádùn iṣẹ́ ọwọ́ Saint Janet nígbà tó ń bẹ láyé o. Ọlọ́run ọba àṣẹ iṣẹ́ mi ẹbí pé òkú ṣóun ló máa ṣáájú ẹkú ẹgbà mọ́lé ṣàbí. ìní owó kádàrá ni àní owó bàbá ìdáyà o. ìka wọn kálákọ má máa ká gbogbo. Happy birthday to you Babátúndé Moshood Okunọlá at 50. Age tó nítumọ̀. ìdí owó kádàrá ni àdéhùn bàbá ìdáyà. sọ̀rọ̀ mi dáyà o ọba tó láyé. ó ti ṣèyí náà wá tó ṣe mí lọ́lá Ọlọ́run ọba àṣeyí ṣe mí. ilẹ̀ máa ń jẹ̀yàn o. ẹ jẹ́ kájọ máa táìpù RIP fún Saint Janet olórin jùjú tó filẹ̀ ṣàṣọ̀bọ̀ra kí Ọlọ́run ọba mi kó jẹ́ kó sùn láyọ̀ olùgbàlà o. ẹ má gbàgbé, ẹ máa drop RIP fún Saint Janet tó bá jẹ́ gbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí. ẹ máa bá mi like, ẹ máa bá mi share. ẹ ṣé o.